Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ fún ìwà láàyè tí ẹ mú wa wà láàyè. A dúpẹ́ nítorí pé ilé wa ìjẹ́ kó di ní onílé o. Ọ̀dẹ̀dẹ̀ wa èpò ìjẹ́ kó di ọ̀dẹ̀dẹ̀ ọlọ́dẹ̀dẹ̀. Ọmọ wa ọ̀dọ̀ ọmọ ọlọ́mọ, ọkọ wa ọ̀dọ̀ ọkọ ọlọ́kọ, aya wa ọ̀dọ̀ aya láya. Ògo ni forúkọ yín fún àlàáfíà. Bí odò tí ń ṣàn tí ẹ̀yin Olúwa fi bá wa dá májẹ̀mú. Ògo ni forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lẹ́ni tó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gba tòsì jáde. Àti pé ní ọjọ́ àbámẹ́ta gbogbo àbá rere tí ẹ ní fún wa àti èyí tí àwọn pàápàá ní fún ara wa jẹ́ kó wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹta oṣù kẹfà. Ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹta oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé kíkojú ọ̀tá rẹ, kíkojú ọ̀tá rẹ. A ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkarùn-ún. Orin Dáfídì orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkarùn-ún tí ó kà báyìí: ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Ẹ́sítérì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ìwé Ẹ́sítérì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkíní dé ìkẹta tí ó kà báyìí: ǹjẹ́ ní oṣù kejìlá, èyí ni ní oṣù Ádárì, ní ọjọ́ kẹtàlá rẹ̀, tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́lé láti mú un ṣẹ, ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù rò pé àwọn yóò borí wọn, bí ó tilẹ̀ jẹ́ pé a ti yí i padà pé kí àwọn Júù kí ó borí àwọn tí ó kórìíra wọn. Àwọn Júù kó ara wọn jọ nínú ìlú wọn nínú gbogbo ìgbèríko Ahasuerusi ọba láti gbé ọwọ́ lé irú àwọn tí ó wá ìfarapa wọn. Ẹnikẹ́ni kò sì lè kojú wọn o, nítorí ẹ̀rù wọn ń ba gbogbo ènìyàn. Gbogbo àwọn olórí ìgbèríko àti àwọn baálẹ̀ àti àwọn onídàájọ́ àti àwọn tí ń ṣe iṣẹ́ ọba, wọ́n ran àwọn Júù lọ́wọ́ o, nítorí ẹ̀rù Módékáì ń bà wọ́n. Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìndínlógójì sọ fún wa pé, nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira nítòótọ́. Kò í ṣe díẹ̀ o. Èyí túmọ̀ sí pé ọmọ Ọlọ́run kò gbọ́dọ̀ gbé lábẹ́ ìgbèkùn kankan, ṣùgbọ́n ó ṣeni láàánú pé àwọn mìíràn wà nínú ìgbèkùn èṣù. Ìwé orin Dáfídì orí kọkànlélógún ẹsẹ̀ ìkeje dé ìkẹwàá wípé, Ọlọ́run rẹ̀ le, ó sì lágbára ní ogun. Òun ni Ọlọ́run àwọn ọmọ ogun, kò sì lè kùnà ogun kankan. Kò ní í ṣe iye ipá búburú tí wọ́n gbìyànjú láti mú ọ sílẹ̀. Bàbá mi yóò kojú wọn pátápátá lónìí lórúkọ Jésù. Àmín. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti kojú àwọn ọ̀tá wa. Ó lè gbé wọn rì. Ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ó lè yan wọ́n. Ìwé àwọn ọba kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkejìlá. Jíju òkúta láti ọ̀run. Ìwé Jóṣúà orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànlá. Kódà ó lè dè wọ́n mọ́lẹ̀ láti máa wo bí o ṣe ń gbádùn ìpele láti òkè wá. Ìwé orin Dáfídì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkarùn-ún. Ọlọ́run lè yan àwọn ọ̀tá rẹ, ó lè yà wọ́n lárọ láti jẹ́ kí wọ́n rí ògo rẹ. Gbogbo wọn tó ń di ìgbéga rẹ lọ́wọ́ máa forí balẹ̀ níwájú rẹ lórúkọ Jésù. Àmín. Ọmọbìnrin ọlọ́rọ̀ kan wà tó ń gbé ní ìlú ńlá kan. Ní ọjọ́ kan, bó ṣe fẹ́ jẹun, ọ̀pọ̀lọ́ kan dédé bà sórí abọ́ rẹ̀. Ó sì pòórá. Láti ìgbà yẹn ló ti ń wúkọ́ gidi o. Gbogbo ìgbà tó bá sì ń wúkọ́ yìí, ó tún máa ń tọ̀ sára. Ó wà nínú ipò búburú yìí fún ọdún méjì. Ó gbìyànjú ohun gbogbo ní ti oògùn òyìnbó láti gba ìwòsàn, ṣùgbọ́n pàbó ni ó já sí o. Ní ọjọ́ kan, a lọ sí ìlú rẹ̀ láti ṣe ìsọjí. Ó wá nígbà tí a pe ìpè wá láti orí pẹpẹ. Ó fi ayé rẹ̀ fún Kristi o. Láti ìgbà náà ni ikọ́ náà ti dáwọ́ dúró. Ó sì bẹ̀rẹ̀ sí ní sùn fọnfọnfọn. Jésù Olúwa wá tú sílẹ̀ o. Ẹ̀mí òkùnkùn tó ń pọ́n lójú padà sọ́dọ̀ ẹni tó rán o. Obìnrin ni ẹni tí ó rán ẹ̀mí òkùnkùn yẹn o. Ó sì bẹ̀rẹ̀ sí wúkọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó padà jẹ́wọ́ tó bẹ́ẹ̀. Obìnrin tó
pọ́n lójú fún ìrànlọ́wọ́ ó wá padà bá obìnrin tí ó pọ́n lójú fún ìrànlọ́wọ́ nípasẹ̀ títọrọ ìdáríjì. Obìnrin kejì náà fi ayé rẹ̀ fún Jésù Ọlọ́run sì wo òun náà sàn. Àwọn méjèèjì jẹ́ ọmọ ìjọ gbòógì lénìí. Mo pa á láṣẹ pé